الصلاة على النبي محمد تسل الفؤاد بخالق الأكوان صلوا عليه وسلموا وتكلموا أنا أحمد الممدوح بالقرآن وبعديه بين الأنام تحدثوا هدي النبي سعادة الإنسان أمبني يريفو يريفو لواي الحمد لله أمو ينك بني لوني أمو لو موت يريفو أولو موت يري الحمد لله بين بلا فالو يوغ بمواكي يني يريفوني الحمد لله بين بلو نسي أولو على غاسي أولو يريفو لوا بابا لا كوي نيو الا كوي مبن يريفو gbogbo eyin yerefu adupe fun yin pe gba wa lalejo alhamdulillah olorun oba wa dupe fun yin amina olorun ko salekun oke ati gefa nabi muhammad sallallahu alaihi wasallam anabi la tori e joko ni iloni sallallahu alaihi wasallam lodu afa wa gba sheikh shuaib eyin allah latif ọlọrun wọla àwọn afa àgbà tàná táwọn tòní tí wọn gbà fún ìjọ afa ṣọ́ẹ́bù ọlọrun yóò kún débi pípa rí oníka amina bọlọrun bá gbàdúrà ẹ̀dá tán pípa rí oṣù níka bàbá wa afa wa àgbà àwọn nílọ́wọ́ ọ̀tún mi ọlọ́wọ́n wọlá àlùfáàgbà tí wọ́n sùn lábẹ́kúta ẹ ní rárí amina ọlọ́wọ́n wọlá àlàájí àgbà ẹ ní rárí ami ọlọ́wọ́n wọlá àfàtìyínà ẹ ní rárí amina wá wọlá àwọn olùkọ́ yín méjì bàbá àtìyá àwọn làkọ́kọ́ tísà ọmọ bàbá làkọ́kọ́ tísà bàbá wa ìyá làkọ́kọ́ mistress fọmọ àwọn lọmọ ọmọ wò báyìí àwọn ni wọn kọ léde wá wá mọlọbọrọ débẹ ọmọ yóò sì padà bí nǹkan náà àwọn wọn kọkọ tírénì ẹ àwọn afáàyín àkọkọ nù bàbá àtìyá ọlọ́run tún wọ ọlá wọn ntẹ bá fẹlẹ máa jẹ ami ẹ sì ní rátẹyìn kú allahumma ami ẹ dákun ní wàá mọ tún mọ ẹ kú ní ami amina inú wa dùn pa bá yín ní àtúwá gbọ àwọn làbárì nípa yín dákun ọlọ́run gbogbo tí ń bá ń jẹ́kún bànújẹ ọlọ́run ní jẹ́ sún ami ọlá kùránù làzín afáṣọ ẹ ó wà dúró àwọn abáló mú àwọn o bàbá wa bàbá wa ìmọ̀mù wọn ní yèrèfù ilé kan náà lè mí wọn jọ gbé mọ́kà mọ́hàn wọn ní ìyá ńlá ìyá ìmọ̀ mọ́hàn wọn lè mọ̀ gbogbo ìmọ̀ dáadáa wá ni o ìmọ̀ dáadáa ni bá a bá ti ri pé èsì wa ò ṣiṣẹ́ mọ́ ìṣẹ̀wọ̀ káwọn ní sùúrù àmọ́ tó ṣe é tí mo ní àmọ́ kí ni èmi lọ bá wọn ni kí ni mukaya wa kò ṣiṣẹ́ mọ́ àwọn sì dá lọ́hùn-ún nísìnyí wọ́n ṣe àwọn owó kan bẹ tó yẹ kí wọ́n mú wa
adake ijo kini ijo keji awon sa npe esaja olohun to so ari olohun wo le nri agbamo lo wu owo ni wa ha la ilaha illa awon aji na dun aji wajo na dun umura wa na tun dun a tun jo lo umura ile kan na la tun jo gbe lagbar olohun eni najabanuje amin eni najabanuje amin eni najabanuje amin bi tin dun ina ni o ma dun allahumma amin koda be ba tu sima yo si tun wa ju ba te nbe lo amin koni ti pa yin ni sin ojoje mi yo gun daada pelu alaafia ara amin be nba yaju lojojumo aye bayi te nba wo nkan nti o ba yin nuje eni ri amin se ma dun ma ile ma ri amin gbogbo yin la sadura fun be baba wa wo didi inu yin mo dun amen awon yen jeje po ni ere pupo awon yen jeje amen inu yin mo dun amen olohun ni han yin le mo amen ko si ni da mu yin amen ala qur'an razim amen e mo wa wo olohun eyan jeje si le mi na o wa dua ni olohun o gba olohun o gba afa wa shuaibu ohun lo ni a wa sadua fun yin ke se pe ni ka wa afa ti o se wa si o si adua lo ni ka wa se afa nbe ni to yanju a doctor kan la npe jade la kan elehoronu won ma en ti won npe ni keu won baba kiwe daje won lo mo ya la ya owo elmi o tun afa so nu si ye eri ibu keu nbe lodo re baba ti de ri ibu keu o ti di satani nu Allah awon elehoro mu lo kan awon ke wal barka n be lodo ti won ma ke kupo won ma ke kupo laarin won ati afashu ebu ameni won ma ke oju awon na won le so kan won fun ara won eri gbogbo wa awa lu ife gbogbo wa wa pade ni shehu wa shuaibu gbogbo nto dawole to dale yi mo bo be olohun eh mo je ku opa olojiji amen eru eni o ba da nkan le bayi eru ma ba mi allah o ti eto eni o da nkan le baba ti ku yo bo ni nkan ni ori afeni olohun ba sanu allah o ma da mo se feyin ti pupo nisin na won mo ke ogo emi na da temi le o ni ma lo de kan olohun o fi riji la ilaha illallah Allah imina dat imina lew awon na si ti lorin ma fan won na si gugu ma ka ka pa awon na dati wale awon na sa moju to ti wa Allah e ma gbo nkan bayi gbo ti o sele tun o fi wi baun si gbo ton da le afa so e bo olohun ni jo sele tu janni bu kal bala wala ka ita khaira afa so e bu ni ere fun gbo bi o ba daju ko anu olohun lo mo ba pade wa sallamaka al maliku min al humumi afa camera da ku je mari afa to pe wa wa zadaka rabbana izzan wa majida wa ayyadaka al qadir ala idaka wa ayyadaka al qadir ala hidaka gbogbo yin afa te nbe ni te paramo olorun wo la isiru ara re te nfele do olorun olorun ma se fun yin amina ala qur'anul azim amin maulidi annabi sallallahu alaihi wasallam ohun la nse loni nada al munadi e ma ti ibo oje kankan e dapo awa na oje e stop oje na wal munada baba pari ta awa na oje ebi tebu ni waju wa a je rice won je won tari laye boya won je ni loni nada al munadi wal munada ahmadu be ba tin gbo ahmadu e ma pe sallallahu alaihi wasallam nada al munadi wal munada ahmadu fil anbiya'i wa fil umumi muhammadu sharifan
إليه ورغبة فيما علم دي الفيكا لما دي وسهدد ادكو تاني وني نو واي تي اوني كوسي بكان يا مصطفى صلى الله عليه وسلم خير الخلائق اجمعين يا مصطفى خير الخلائق جمعين يا مصطفى خير الخلائق جمعين بوكو تلو مبادا أبا شوائبو ني يريفو أفا واقبا تا واباني إلوني بوكو تلو مبادا إلو لوري أما كو سيطو لوري النب محمد صلى الله عليه وسلم إيهي. يا مصطفى خير الخلائق جمعين اوالي جانو بي واتي قوتو والوري لا اوكم بي نواتن لوري لا يا مصطفى خير الخلائق جمعين awa nabi olohun bi won ti po to ni to se pe leyin won la nabi de ya olohun awa gola fa nabi khairul khalaqi jamaihim idhima qalahu anil jinan sayubadu e to wa li war janna saju e an-rijalu makhafata lifiratikum gbogbo awon si owa afashu ebu yerefu ini nso fun wa lataaro ni olohun mo bu wa lomo ti o mo yan ti o mo yanju an-ri afashu ebu yerefu akramakallah oni ko won oko tira o fe erun lorun ju ko won ma jeun lo allah olohun we si ibun yan tira o bu mi tira lo je so ba olohun we ibun yan tira o allah o nitori won pelu mi tira lo to si ni e si mo pade tira mi lori atan la fi won so ba won ti mo so ku baba won oku ya won ti won pa won te kai da tu bagada adi iya mi gba eh la fike dodo mi ma ba gba bayi ngbe barin sa e si mo lo ba lori atan e mo ba mi lodo yo guguru won ja kini eyan won ita guguru e won kan be ba wa nje guguru ma gbe ah kini tira ni ah ya gbe mi o si tokan mi o bi won ti ko sinu paper temi temi ba nu paper nu mo ti ra paper ni o ngbe yan lo won ra paper sa wa pa afashu ebu ni ti ejo won obun yan tira nu ni allah eni ti o ke lo won ma bu iru omo bayi olohun wa yo jade baba wa oro yin wa se lare ko wa gbagbe oro yin to se allah tori pojo ma ri ni o baba o imam yerefu tori tojo ma ri ni la fi toro omo ri le yan ma toro inu awon omo yin ni yerefu te ma na ka si pe eleyi da eleyi da eleyi da olohun fi shebu na sinu won allah abi ripo wa nu won ni e wo to gbe dani ke tun wa se pe ngba na okan lo cairo ni o gbe imade ni o mu mi ma wa ni ke se pe a lo gba le fa won obin ni cairo ta e wa de e mu gangan de e wa jogo de amiya a shif kalam ya hay wallahi ma shifta fi awwal marra yani an-rijalu makhafata lifiratikum emi wa ni mo so amiya bi abajo gosi ya ya bukhari shuf wa le gona ma dalu ke wallahi ma shiftu fi awwal marra bi ya la ko to ni wo ni ri mo ese wa ri nisin ni ala shifta ah wallahi shiftu emi mo ma so amiya kewuda kosi kewu an-rijalu makhafata lifiratikum abawa shuaibu ni yerefu olo mimo in lo wa lo o si gbe mimo di olo kere nu egbe won ti o ti hun seyin ah o do wa egbe ti kewi ni o ah olo kere nu egbe won oni bi eri mimo ti daru si ti won tun wa tuto in bi won ti so presan mimo ti won get tin tin se nbe lohun ti lo kewu allah
nbe na lo ku si nbe na won si si ni Cairo oda gba be mimo oku be mimo won si be oni be lo mo ti lo ke oke se pe alo lu gan gbe mbele nge Mauritania الرجال مخافة لفراتكم ابا جو ابو ني يري بو تون فاري بو يين او تي تون فاري اغبل اغبل اون نا تو وان كو جو لوو يي اون نا ما ان كا بي الهي تو دي يان يي اودو مي ناني الهي تو دي يان يي اودو مي ناني gbogbo nkan ni ma lo bọlọ nba ti to a ba ti gbagbe pa se moludi ya mo ke ah ti se koja jo sunday to e ma jojo yin loju tajrilul umur bi asbabillah ke bi asbasi ma fusi tajrilul umur bi asbabillah ilalu تجري الأمور بأسباب لها حلال تجري الأمور على ما قدر الله تجري الأمور على ما قدر الله àwọn tó mọ̀tàn mi ń bẹ ní ọ̀gá ọ̀gánu ọmọgbà tí ń jáná sí gbogbo ọmọ nípa mi púpọ̀ kọ́dà kásẹ̀tì mi téèyàn bá wá kásẹ̀tì mi lónìí tẹ̀ bá rí nínú lọ́dọ̀ ọ̀gá ní yẹ̀rí fún pátápátá àájọ bẹ̀rẹ̀ ni àájọ túká ni gbogbo ẹyin ta jẹ gbogbo àwa ta jẹ followers afa wa shuaibu ni yerevu e ma jẹ abanujẹ time tọlọrun lase yi ta le fe pe afa buhari emi mo wayi tajrilu umuru oro ma lo aje tun ma bi bi asbabila ilalu e ti dage tajrilu umuru ala ma qaddara allah yanubarika ni mima tajrilu umuru ala ma qaddara allah be bala ti fi mima se ba ri ke mo ni mima ju e lo were ni Isa, mo ni mimo ju e lo. Ah, were ni. Eni o ni mo eso, e wa ba fi ebu ti joko. O digbe ba wa da wole mimo ta tem. Ti ma nba yin da si leto ba wo pe ah. E wa o. Nkan be nle o. Ama mo ni mimo ju e lo. Eh awa ni mimo. Eh. Eh mimo na lo ni ni gbogbo aye se pele o to ba soro kan yi. Bo ba soro kan saye gbira mo ni ayi la ko ni da fomokunrin yi. O ti tun bere o. Eleri ibu lo mokunrin yi o. wa duro epe to ngba pelu mimo to lo ni tajrilu umur bi asbabillah ilalu edebo eyan omo wa be ba kewu tan eri afi ka tun fi gangan ku esise omo musa emi ta ororo ke se pe nbe ta o emi o be ororo ta o jerikari o esi wo ororo ni si o 40 million ni truck kan o ke se pe won ni won tororo ise owo ni o boyo ba to be ko le dale tajrilu umur bi asbabillah ilalu edakun e keu tajrilu umur ala ma qaddara allah tajrilu umur ala ma qaddara allah ẹni ó kú tá a fi ríṣe jọ sunday àwọn náà fẹ́ kú àmọ́ àsìkò wọn ló tó. tajrilu umur bi asbabillah ilalu. àwọn àlejò wa kan ti ń dé. tajrilu umur ala ma qaddara allah. ẹ má dáadáa mi. tajrilu umur ala ma qaddara allah. ọlọ́run ti parí gbogbo ọ̀rọ̀ á dé yìí lónìí ijó àfa shuaibu ń dájọ́ àtàwọn ọmọ àwọn ọmọ kéwàá lásàlátù rẹ̀ ọlọ́run ń wo gbogbo yín ìrànjọ́ náà pé
Who is the next? Talokan. Awe la npa le meyi. A ka sa mu tale mi oku. Won a pe ah tailogun. Ni sari won mo gbo po ti ku. Tailogun. Egbe mi lo duro ni asamu. Ala won na egbe kun ni. Se wa gbo egbe kun ke se pa wa do nje do ka kasa. Ko e ka dana mo. Ajara e pa na. Won won ko be se yan la fe gun. Seyan la fe gun egbe lonu yara ti e to wa leyin lohun tori pako ti ko bi won ti ku kan mo ma gbo won ogun yan jenu ba tajriyum bi asbabillah ilalu ekeuma tajriyum ala ma qaddara allah تجري الأمور على ما قدر الله. أما تعمل عليه تابا ما تقول نيجي يا زاملو. أما أشوا. أما تعمل عليه كيو تابا ما تقول إيجوني يا مامو. يا بموسكوشيس. تيوما لاربينو. تيوما مومولي. Joma sana si laudu baba ma gbe ni o se ni animulo tajri al-umur bi asbabillah ilalu ajedu ma bi tajri al-umur ala ma qaddara allah obi to ba wi o la lu barika tajri al-umur ala ma qaddara allah oba to ti mo bi o ti se wa ebo un lo bere wa yo si mo ipari wa an dajo ta imo wa ara ni a se yawo awon won yi 19 kini ai mo wa ara ni mo si le mi ai mo wa ara ni ore wa to kole o kokale jikuru ah la ila o ko mo sala si janjan sibe olorun se nwo wa won se sun mo lu ala pata ti de a se mo lu oba je be ni aba won sa awon aba ti o se wa si a na tin to si a won pa fa kini ni kokoko si baba atan afa oni si olorun oja fa mi o lo je gbe pe bi an lo yo dun e sa mu kini wa oni ojo olorun oja fa mi o je gbe si won to si a awon ten la ilaha illa allah jamaa tajri al-umuru bi asbabillah ilalu تجري الأمور على ما قدر الله تجري الأمور على ما قدر الله أوديو في يكي إري إيالي إياو تي وان فليو أولون بالو ماري إيا ما بينو ما ساري كاري إتو أولون ني تجري الأمور إتو أولون ني ètò ọlọ́run ni ẹ̀yin baba ètò ni ẹ wo iye ọmọ tí ó jáde lè kéwu ni ẹni ọlọ́run fẹ́ lò láàrin wọn tí ó jẹ́ àfá wọn lè mọ́ ju márùn-ún lọ àwọn sì níbi 1000 ẹgbà sàdá ẹ wà rínú wọn ẹ bá rìn títí ẹ lè pàdé ẹ lẹ́kọ̀ọ́ tó fi báyìí rò hákì ní báyìí tọwọ́ sọ union wọn náà máa gbé nakib àwa pẹ̀lú ẹni ọlọ́run ọlá ti dé gan-an mímọ́ ti rí pósítà ẹ wọ́n ní wọ́n lu wá sí wá sí ń bẹ̀ yẹn ẹ̀wẹ̀ ni àjọ kéwù. tajri al-umur bi asbabillah ilalu. àṣé àdá wáyé àwa méjì làjọ wá ibi àtire ẹkún àtẹ̀rìn ìbànújẹ́ àti dùnú ẹ̀rín nira òwú dẹkùn. Ebi àti ayo dayila gbogbo ta mu waye meji meji ni akoyin wa bo la pari e si bo la ti bere baba wa tun won ku ni olorun ko ba wa ke won amen iku won o din ta be se lowo asiko to olorun la se ni allah in lo je morin won wa pe tajiri le omuru tajiri le omuru
الامور باسباب لا علل تجري الامور على ما قدر الله تجري الامور على ما قدر الله sọmọ ìyàwó la ní ó jí èèyàn àwọn ọlọ́run la tó bẹ́ẹ̀ bí wọ ìyá lé bá ní sùúrù tọ gbátẹ̀sùgbà rẹ ń pọ́ lọ́hùn òrí báyìí mọ́já ọmọ mi ó ṣerú ọlọ́run mọ́já ọmọ mi ó ṣerú ọ sáré kárí òpè rì í mọ́lẹ̀ ń kùn ọlọ́run òbínú ẹ̀ ọlọ́run mọ́já ọmọ mi ó ṣerú sánú mi ọlọ́run kò ná ọlọ́run ní kankan kọ́ fa tiẹ̀ náà gòkè torí pé kádàrá ni báwa náà ti rí ọlọ́run ọmọ yẹn ni ó fẹ́ rí bẹ́ẹ̀ wọ́n jẹ ète ìwèrè wọ́n ń torí pé ìwèrè gbajúmọ̀ wọ́n rẹ ète ìwèrè wọ́n gba ète lọ́wọ́ ẹ̀ wọ́n sì rẹ̀ wọ́n sì fi sàṣì jẹ́fẹ́ nìkan torí pọ́fẹ́ di star wọ́n jẹ díẹ̀ nínú apá wèrè wọ́n jẹ díẹ̀ nínú òfun wèrè wọ́n jẹ díẹ̀ nínú ẹ̀dọ̀ wèrè wọ́n jẹ díẹ̀ nínú sàkí wèrè nígbà wọ́n tún wá jẹ inú àwọn ẹ̀ ibi àṣẹ báyìí wọ́n gé ti wèrè ní wọ́n sọ wèrè dàbọ̀ tóun ti bẹ́ẹ̀ wọ́n hàn. tẹ̀jírí lòun mú òrùn bí àṣìbábí ńlá ńlá lọ. tẹ̀jírí lòun mú òrùn àlàmà kọ́dàrà lọ́hùn. تجري الأمور على ما قدر الله يا قوما توفق ما بقى قوما يو دادان كيم قوما لو لي واتي يا بسي كيو ايه اوان قوما تي موسي بي موتي جو وي توري كايو لي قو مبا كيني بلو ومي قوما تي رولو باي تو كاتا داني اوان لي مي فاكي سي تو سي نو لي باي يو تجري الأمور بأسباب الله العلوم تجري الأمور بأسباب الله العلوم إيوه لو إيوه ما تروني إيوه جينيا إيوه نيني لاري إيوه ما بوي لي ما رو إيوه ما لو إني كوني ما كولو لا إله إلا الله ọlọrun ti yanjú gbogbo wọn yẹn gbogbo tí wọn ń sẹlẹ̀ ń sẹlẹ̀ lórí kádàrá ọlọrun ni ọlọrun kọ kẹ ẹni ó kú ìbáwọ náà la jókòó yìí èmi náà la ń ṣe yìí iná kó dùn yìí ni ẹni tí ó sì lé àbá wọn gbé agbada rẹ dé sokoto wọn ti ṣe agbada wọn gbé dé àbá wọn gbé nánú ẹdá pẹ̀lú ẹja kínní kò lára ẹ wọn ń já sẹlótéèpù kò lára kínní wọn lọ lọọ wé àfún wá sí àkọkọ òun ti bẹrẹ àá ti bẹrẹ ìjòkó ti kún wọn àfà màálù wọn ti ń kún bẹẹ wọn ń dín kan bẹẹ wọn ń la ìlà ẹ màá wọn bí orógùn mi gùn tó mi nídùú bẹẹ wọn gbogbo wọn ti ń sóúnjẹ yìí àfà kálukú jókòó tinú kálukú ń dùn ń gbòó se ẹnìkan kọkọ wà ta ó sì rọra wá ó sì fetí kọ alẹ́ tí ń bẹ ajoko alaji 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 ti kú mo ní kilo alaji èwo wọn alẹ́ ń ta fẹ́ bá sílé wọn ní ọlọ ọwẹ ọwẹ àwọn làwọn gbé láti lé ìwé wọlé kọ àwọn ń pẹ jáde wọn ti gbà sọ dé àfún wa sì ti bẹrẹ kọ dáhùn àwọn ò gbọ́kọ̀ dami ara làwọn wa àwọn wa bàtò sí ọyọ ìbálẹ̀. Ṣé rí mo ní wọn bá ń kó bàtà mi mo wá wo bàtà ta ni àwa kọ́kọ́ sọ ní ilé yìí mo wo bàtà tán àbúrò rẹ ẹ ń lọ ni mo ní mo gbàgbé nǹkan sínú mọ́tò mo ní bí ọkọ̀ báyìí ti pọ̀ báyìí àwọn ọmọ bú nífẹ̀ẹ́ dé yẹ lọ gbé kó lórí síìtì ń bá lọ ìwọ̀n ń wakọ̀ lọ mo wá débi ilé epo àti àṣẹ́ni mo wá páàkì mọ́ ya rasulallahi afa ba ti se die leni kan ko mi olalaji ya yin ti da ola won yan subu le ri eran won si mo pe ran dede la won subu le mo lolo si ni won ko da sa tajri al-umur bi asbabillahi la ilaha e wo ka ran olorun be ba mo pe bawun ni ori se yo ko le se yo ko ohun fe sile
gbogbo to ni ko ni ma je ohun ni baba tin lo wa si baba tin travel ba dari ni olohun yi ku so olohun eje aya do ya si aka olonje se ti se eran oni be ni ogunfe tinu eran wa e wa gbogbo e wa waju wa ni ana ti da wa ma won wa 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 a wa je ayo monitor nte yan ba je ni gbe fun ale ma dari ah asi je yin na se eh ni ko ki tutu won lo wa e ko wa aba wa bi da je gbe tan ba di bi asi ilu ta lo ni araji e si wole ki ejo ah ba e ko gbogbo e fun wa baba nlo ka ma ko lo le aba ta ti yu wa be ta ti jeun o madama ma pale ma ku rabi atule adawi a lo le nwole won si nkeru won ko goru won ko kupa won ko ogbe nsin kinu lo ko si jarun bawo le ba tun di eru tan tan ko jarun won ma wo ba gbe ah kari wa ni nsin fate so atahiyatu lillah azakiyatu won si ataya re won wa ko gugu eru tan o wa salama السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله وقولي وولي وبني وكوني ليني ولي منا موني او ري واتا انكو وانا انا بقوة موري الى نوتي مي تيلي كوتي ودو مي بباسي تي بيدا كوني باندا قبادا اصو كومي اصو تي ويسي مي تي بيمان بيكاكي انجا مي ونكا iwo mu aye o wa moya bayi o kirun asalatu o pe won o to nkan emi lo be un asalatu o to nkan nasrat la ma lo eh se njo won da nasrat na le se won ni won to 100 ni inu sob won ti kokko bere nasrat inu sob o wa ni muradi kan afi ko lo bi reception reception ko wa se bayi nbi ti toki o ni muradi kan tajri umuru bi asbabillah ila lo o to leni tin ko mo o to leni tin se reception o to leni tin se wedding o to la won ti won mura ta da won mama afi gba won si ju ngbe yen tori pe won se wedding irun oju ti e ko kan si wa gun to ika bayi ese iyawo gan o jerun oju won ogun to ka gba re mi de leru ti e ti wa je ojo datan omi oduo elomi mu ete yi okun tan won wa pe se yakini nanu e da mama ni ah iwo lojoko elomi wa so ready baby king sweet nitori aye anabi muhammad wa tori e joko yi sallallahu alaihi wasallam anabi damu layi anabi ri fitina layi sallallahu alaihi wasallam anabi ri wahala sallallahu alaihi wasallam e kokpo lara anabi bile baba ri o ba gba o ma korile iya re anabi la koko anabi la koko se won feran le baba re keru re lo bi yara meji nle ya re ma lo gbe be bo ba da fun o ta awon na wo gbe pe ma bo lo sare bi o ti da fun nle ya re enu pa nabi lo madina en lo so madina din to na tu wa wa nu arika nu le haji lo be ba de maka te ba dodo anabi e se haji ko tan e kokpo lara nabi gugbo gbogbo ba nabi ti ri bo ti ri idamu to ko yi polohun oni je oda fun yin lu maka yi ko so be afa mi ani mo logo olohun lazami mo tu ile yi mo tu le mo tu le in to ba sele ni o so ki won ba yin pari e afa mi lo fo ebi anabi o fo ebi sallallahu alaihi wasallam oda tabati ada abila abi ebi abila abi eba won ebi anabi lo na ebi anabi ni inan jo lo bayi la ilaha illallah
tobasi dijo to ti pe o lo won bi annabi won lo so toni ah alhamdulillah njo ati ninu gbogbo jo ati ni aye ta lu ki amo lohun ede koni jiya nitori jan nabi sallallahu alaihi wasallam e wa we riri eni won ko emoludi ti olo iya ni nje eni won ko emoludi ti olo to si raye iya ni nje eni ta ri awon to ri a ri won awon to ri a ri won awon to ri awon to ri awon to ri awon to ri a ri won wa idha zakarta muhammada wa musabahu fadhkur masabaka bin nabiy muhammadin فاذكر مصابك بالنبي محمد gbogbo to ba sele si o iwo mo ya mi muslimi adura ni o ma se afashu ebu imma lolohun bu allah olohun bu afashu ebu yere fun ni imma olohun tun wa bu ni karere ni nle o jogun kini e lara laji agba olohun ba ke baba aya man lahu ishku لرؤية شيخنا فهذا كمال الدين عز كذا معنا ايه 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 kodan ba baba nbe ni keke enikun o lo ba nbe wallahi nisin lo le wa wallahi o lo le aloko ni emi nisin boya won tun fejo mi sun lo won le ni won wa fejo alaji agba sun ri alaji agba gba yawo yawo kan ri e wo ye awon ta wa run nisin run run ni elomi irun yan fa latara sina yi omo ogoji odun o si tabi omo adorin odun ko wa ri binama awon ta won wa mo awon ke ah ah allah akbar baba yi dagba won ke ah dani ma ke mumini awon jo ri na sina ni aya man lahu ishku li ruyati shaykhina olohun wa mo baba wa laji agba olohun kiri baba ko bi gogo jagba jagba rede rede baba wa bu yan ri pe ko ni da fun o allah olohun lo mo ye ni mi so be si emi baba so fun yan ri pe iriri o da baba wa laji agba eni ba ni won so be ko wa so kabo in bi won ba ti so ko mu e kabo ale nikan bu awon laji agba emi wa lo le on tohun mo to si awasi mo si le fun lesi to kun daada àwọn kan bá lọ sọ fún àwọn alájà pé buhari bẹ́ńtà kínní ńlọ́ọ̀bù ni olóbù àwọn olóbù yìí èmi sì ń dédé táwa ń wọlé àwọn aráàlú alájà gbà ní wa mo kọ́kọ́ ní ẹ́ẹ́gbẹ̀ tí wà sí tí mo lọ sí mo bá débẹ̀ mo rọra gòkè mo bá wọn ń gbọ́ wọn ń bọ̀ lọ sí ń bọ̀ wọn ní ìlọ́ọ̀bì kankan wọn lọ lọ sí wà sí wọn ní ọ̀nlọ́ọ̀bù sí èmi nìkan kàmọ́rù mi ní bá wíkì ẹ̀ emi nikan ni je kamaru mo le mi ti a mo nte wi akram kala won lo lo se wa ti mo emi won ji mi ni gben pe mi won ni olohun ah men ti mbu kamaru si po emi nikan kin je be olohun ko sa sa mana re mo si nde nle olohun o kara kal baraka mo ni ami mo si de wi step mo ni olohun ni fo na ma aya man lahu ishku li ruyati shaykhina emuru won wa njo won ti lo emuru alaji agba wa abeti e wa so ta fa agba sheku tajule adabi rahima allah taala afa kan o le ko lo ko tajule adabi wa ni kewu be ba fe mo tu yi un pe ah ah mo kewu bi kan mo sa ti kewu e ma wa lo tu tan shehu abdul kadiri sallallahu sirra afa gba ni pe nikan loko mi kewu tira re lo si se kale un adidi e ma je yin be ni afa o se kale tira mi ni laku ki adidi kin gbo ramakumullah o ma adidi
afa to gugu e kale be wala eyan mo je yin ni e wa muru afa gba na wa ijo da din ni wali yi olorun lo ni le gbere ni lori iru tajuda da bi otis oro oyan ko oro asodun ko ko siru won awon tin jiyan pe to e ba nbo la le koju si ka to mo kirun ah kan ni a koju si bayi afa gba ni se nte ba wa nu omo awoda afa si gba awo ta tun fin kirun won si so ki won ni wo awo gbogbo obi to ye ka koju ta ba le koju to olorun o fi gba run wa ma display e kin ma ri afa si so awo bayi awo si duro perefe o si koko koju si bayi afa ni ehn o si koju si bayi gbogbo obi ta le koju e ti ta fi nirun gbogbo e lo se afa gba ajo na yin ni da ko won ton to lo ba afa taju dada bi o ni ah emi gba fun o emi gba fun o eni da ko afa ni ai gba fun re ni ni awon nabi olohun gba fun ra won ni won gba fun ra won baba gba fun ra wa yi o le da njo ti facebook nbo ti owo aye wa ibanuje 100 lo tele idunu 100 tele facebook wa a ma ngba to fe pale ma banuje ti o ko wa ata ida ti o ko wa ati ri ibu ti o ko wa ati rederede ti o ko wa ati japujaku ti o ko wa o wa pale ma awon won ni awon wa nje 300 billion loko wa bu won ba pa yan nisin won kan ra mu phone ni hello owo so white o si defila buro ohun lojoko nu moto black waju lojoko waju ni won si da bobo loto won si pa aida to gbede nu aida nu awon aida te ba ni maka awon yawo wa ale won iwo ni mo yari si ni wori lori phone yari si ko rasaki le ni ni je o won ko iya risi rasaki si le ni unje yo wa gbe ah iya risi eni mo ti be ko pe pada iyan gboro ba ko gboro ba yan dowo po hello te tunu le wa yi kini yesi se dada hello mi nbo ba je nbo ta eleri wu ni oni ana won mo pe mi time yi mo oko mi gan lo ba ngbe e wori buti kini ni ko wa won ale npe yawo re iwo na lo tun wa gba ngba e ya ri si le ni tin pe o e wo nkan eni tin se nbo orun nu o ba izo okunrin ni omi iburu nu awon okunrin ya wa lo 10% lo fi store wo ko yawo ma o pe ah 10% o ben si ni omi ani 50-50 o ko benin one store wo e wa gba ko ti kini ni ko wa de ba ni a ma siru agba ko to totele wa nkan tuntun o ma wo aye wa nbo wa wo aye wa facebook ta n soro e lowo yi e le ri nkan daada lori e nipa wa afa kopo ebu lopo elomi o si ora joko nu palo baba re yo si ora tan bayi yo gbe yo le fi ti ogiri bayi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh allahumma salli ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallim amin olon joba kegun afatan si lo mo fe challenge aya sokoto ngbo wa di pa mu won lo court telomi lo yi agbe court ngba ode waju adajo àwọn èèyàn tẹlumi nfọn gbèsára nbò déwájú adájọ ngbà tí òrojọ rí wọn wá dáko èèyàn mọ nísìn àwọn èèyàn wá dáko èèyàn mọ wákè mọ fẹ dá àfa yẹn lóhùn àfẹ ìlérí ibú tó sọ pé wọn ò dáko mọ èmi nísìn mo ti jókòó yìí ẹjọ ti ń pè tiwa ọrẹdì lágbára ọlọrun yìí sì ní pẹjọ nísìn lọrin. CD n tọju e lojojumo ni CD loluwe ese o wi gbogbo n ti o wi daada olohun seun won dako eyan gba na iye oko mi to da nbe yo fe to te ni o ti da adajo eni mo yin sati kini ke gbo o towo bo ejo mo luabi mi nle woni
beyan ba pe mi lati san mo ti eso ologun to ni buhari dakun fi ile ini iwo na so kale wa je won boko re je ama inza nwo ran ni sina ni pe ni pejo mo pejo ene ba pe si lorin ni wa fitina won wa ro wa won wa ro wa ju mi ni ko won wa kun be ba mu ani lo ni ni court buhari emi ku ni lo lawyer ni mo ba se lo tonto won eri e won he lawyer ni mo asise o blackmail me east ni won pejo si ene ba lowo e ko mo ka lo emi si wo plane ni ai tun se jo tan east tun pada kilo wa de ta ri gaga wi ma le ri facebook to wa ri pe afa ni bu afa awon afa jo hun e ba won seku yi awon wa joko lodo omo kewu won lataro e baba ti joko lata ba won bi ni awon jo hun ni won yi won o bura won won o lala si ara won bo ba ni mo to gbe de lati san mo e ba mo so nto safa ni baye ni awe ni bo yi o ai ti mo yi da tun gboro awon alaji boya wala je o tun pe eni oba mu ko si eni oba mu ko nsinu ko lawe boya na wo tun wi bayi iza abusori tafi sakhasin jamila are ti yo nte ba wi walaysa kamisli balla qanaata awe kan tutun ni awe kan tutun ai mo ita gbonu ita koju si agbako wikuwi awon aba si dake nulu won si nwo awon tin wi wi kuwi nra mo si se kankan ko si sai ko si kan ti ga group kaluku wi wi kuwi bayi se wa si nani awon wa si anab muhammad se wa se ru eleyi ta wa se won yin la nabi se tan lala si ara wa tan bura wa yi afa mi pale mo won wa to tebi won pe yes awa lo ko awon mo takawaju e to yo jiga e to yo obe e won gbe a e wo oro ta ba wo so ti won ma so lo ni a si pale ma gba ko ka ibi bayi eni o ba to be ko wa o ya afa bismillah afa wa bere won gbe bu lo ran yin awon iya kan tun won pe won pe mama get out awon tani a so ita be so yi e wa wo nkan njo won ti so apanle ni won ri ni ababuku allah gbogbo eni ba lo la ri ma won eni olohun awon to olohun gba fun yo sabama allah e ti ri nkan kan o enu ti won ri o o se bere afoloje ya soro ni muhammad sallallahu alaihi wasallam خص الله نبيا بفضائل بوبو ايو بيرين اني صلى الله عليه وسلم صلى الله عليه وسلم الله وسع نبي لسا بفضائل بلو اون اولا فصار لكل نبي في الانام فضيله wajumla toa majimu atun li muhammadin likulli nabiyyi fil alam fadilatun baba nabi oba o la fun lola ti e adamu lola ave nikan le lai da lola abu dauda ada lola sulaimana anikola je oju ti baba re lo ba tin da won lola bonu amma wajumlatuha majmu'atun li muhammadin esi dage wajumlatuha majmu'atun li muhammadin amma wajumlatuha majmu'atun li muhammadin awa pa gbogbo ola won po apa gbogbo yi won po apa gbogbo dera won po apa gbogbo ke won papo apa ki won mo bo kile o mo ro apapo awa gbe mutani agbe boji je nla muhammad wajumulatu majmu'atun li muhammadin elagbe wi be wajumulatu majmu'atun li muhammadin abaju ebu awa pa gbogbo ola gbogbo won po pata akufa ne muhammad
فصار إمام الأولين والآخرين. إنما ولا دولا ودا نب محمد. أنا ودا لا ولا نيتا أنا واني تو. إنما دولا لا بعوضا. أنا بيوادي تانيو. أدي إمام واني أكوكو أتاميني بين. فهو المصطفى. أنا بيلني أسالزا. طبيب العالمين. Anabini doctor gbogbo aye patapata bi husni khulqi kilo jori be pelu ware iwa dada anabi ni iwa pupo obirin kan be ti ma lo da mi orun senu anabi ke se muslimi Allah yo ma lo bi lapejuwe se mo pe omi ru amarun lapejuwe yo ma da mi run si enu anabi gbogbo awon sabe won ma omi ni na won ma kasoko to oke won ma te ibe na la nabi o gba woli ibe ni o gba jade to ngo pe won o ro mi mo won o ri keyan wa da mi mo ha la ila olorun feran de ba mo gbo anabi wa ni iwo kini an sabinu o e to pa aya yi lo ki lo se a ri ko wa da mi si orun obo wa mo eh ngba won o de le ya won ba ya lori aisan ah e pele mama ah en ah mo pore ah ya lo ti re mi o to bi osu mi abajo anabi lo ni ka wa wo yin pe aro orun mo e da mi a ma tero fo wole mo ola anabi lo ni ke wa wo nbe ton tin omi tin down na ah ashhadu alla ilaha illa allah e wo ga olorun je ri pe ko si oba kan afi olorun atipa anabi muhammad ojise olorun ni iya manda iwa iwa ni yawuri o le gba islam je wa nbe lara ti mi je nbe lara ti e ja wa sanu a sanu mo ogbe yawo kale ilagbara meji onlo fe merin o wa nso oko fo mo lomo lo ran o ti lo odo tohun ohun ri 15000 fun ora data ora data ora gugu ora card ora credit ohun na run de bi ohun de o ti run oyun ti duo iwo oma o te ti iwo na sunrun oko yawo oyun si ti wa lare won wa bi mo lojo boda kini le keji gugu omo te bi yan yan dudun gugu won ohun bere ti e bi bi kupa ni boda tohun si ni kupa ni ohun lo si loyun eyin ko mo awon obin si gbon won me ni olomo awon ore re ti won mo pe ale tohun lo lomo won wa nko mo won se waka alamato olon babu aje ogbon omato olon babu aje ogbon iye olomo na saaju awon elegbe karukutele won pe eso di ope hun nbe lawon alaji wa atawon ore won oko nu Ọmọ t'Ọlọrun bá bùn wá jẹ́ ọgbọ́n. Ọmọ t'Ọlọrun bá bùn wá jẹ́ ọgbọ́n. Kò sí dókítà kan ti rágò owó. Ọmọ t'Ọlọrun bá bùn wá jẹ́ ọgbọ́n. Àwọn mẹ́ta tọ́kẹ́yìn ni àwọn ògbé rí o. Wọ́n wá ń sọ̀rọ̀ pé ìlàlà ọmọ bọ̀dá kínní ó sì gbé fún kínní. Ìyàtọ̀ ń wá wẹ̀. Ẹ̀yin olégbè ẹ ti gbóhùn lórí. Ọmọ t'Ọlọrun bá bùn wá jẹ́ ọgbọ́n. Irú ẹ̀ káyé nísìnyí gbogbo àwa tá a jókòó tá a ń bímọ tá a ń sọ ọkọ ọmọ ó dijú àríkìyàmà ká tó dá ọmọ wa mọ. Wọ́n ti dàrú yányá. Asànkú ọmọ wa ní Fáwùsá ǹyẹn màmí ń lékú ǹyẹn màmí ń gíní asànwí ni o. Òhun láti yanjú ẹ̀. Ọ̀dọ̀ òun bàbá dọ̀hun nǹkan ọ̀sẹ̀lẹ̀ wọ́n jọ lọ́njọ́ kìámọ́. Iwo obìnrin tó bá gbọ́n tó fẹ́ dọ́dọ̀ ọlọ́run pẹ̀lú dáadáa tó fẹ́ wà jẹ́nà tètè jẹ́wọ́ látàyè lóru náà lè máa bá wa sọ̀rọ̀ tí wọ̀ wá la bàbá abili ẹ̀ǹdí ẹjọ́gò ọkọ̀ òtí mọ̀ntọ́ sọ wọ́n mọ̀ pé kí ni gbogbo ọ̀rọ̀ tẹ́wọ́n bá sọ náà nísìnyí àárọ̀ ń bẹ́ ńlẹ̀ gbogbo ẹ̀họ́ ní sọ̀kan àwọn sì ẹ̀ dákun kótó dijú àlìkìyàmọ ṣe rí mú rí ọmọ yín kọ a oorun dá lójú ọkọ gé kí ló wí àní mú rí kìí sọ ọmọ yín mú rí tí wọn wí ẹgbẹ́sẹ̀ kí ni ṣe ń wà bàálù
ewa gbaku pilot ni o wa ni ke so mo yin en ke tan e ke me ni na labi seri o wu ni so mo yin e pe se kini seri nse seri o ni Saturday accountant ni Central Bank ema wa gbo se me ni na won bi ani latina we so mo yin je kini ise kini latin se ohun lo dile futinumbu ani wallahi e yo kan to zegu ohun ni kan ti toro lowo obero won le yin la ma fi gbe mo ju olorun lo je tete so tebi won wa pe e pe elekeri e pe kilo ohun se ohun ma gbo mu o le mu to tun la kale ya manda مصملا ومدثرا ادون كا تو مو بول عرش مشلوكا في وا اويما جادو او تي يي كالوكو باي اوما مي سو ما وا ازي نتوجو ا ران يونيفرسيتي بوبو لا لا او دي جوال كياما او دي جوال كياما ọmọ mi awo hàn nínú ilé nígbà tí èso ọmọ wa bàbá rẹ máa wò hàn ní àwọn èyí wò hàn ní ọdọ wa wọn sì gbé sí ẹ bá sì lómi ọmọ lọlé ké báyìí tẹ bá ka mọkànnà ń bẹ wọn tẹ bá nà àwọn ọmọ tí èso ọmọ wa nù àmọ àtètè fura ẹ bá rí pé a gbogbo kálukú ti lọlé ké kí ni wọn ṣe yàn kò ní dáwé lónà mi ní dáwé lónà mi kì í sọ ọmọ yín o. ọmọ yín kó ẹ fura o wọn èké wúlé wọn o bá a ti ń bá bọ̀ nù. wà á kánà yakunu allahumma sagirini fi aini. anabi a ma wá sàdúà afáwa sọ ebu yerebu anabi a ma wá sàdúà ẹ ma wá wọn tán anabi ma wí aniwọ ọlọmù ìwọ ọlọmù mọjẹ ń ríra mi. bọ́ ọ bá ríra rẹ gbogbo yóò tó lè mà bọ́ ọ bá ríra rẹ gbogbo owó yóò tó lè ní ayé ò sì sí ọ̀rẹ́ sẹ̀tánì kí ló fi ṣe lọ́hùn ó rí rẹ ni àáfàá ni sẹ̀tánì wọ́n ní tàbá kí abẹ́rẹ́ bọ̀lẹ̀ báyìí tàbá wa yọ ihò abẹ́rẹ́ tí ń rí tẹ́bẹ̀ tí wọ́n ibẹ̀ lókù tó ṣe pé lè sẹ̀tánì òfin kan lè fọ́lọ́hùn báyìí tòun ti gbogbo ẹ̀yìn náà kí lọ sọ sẹ̀tánì dẹni tó ṣe rí orí rẹ̀ lọ́wọ́ dẹni òfò gbẹ̀yìn yìí o a ma se pele sẹtaani a yoo fi tan ni ẹni o ti mo scoochies teri rẹ ti yi tọwaji tija sẹlẹ wọn wà pé sẹtaani lọ kó sí wọn láàrin kí ló kan sẹtaani ń bẹ èèyàn mu colorado eri rẹ ń gbóná wọn nà ní irin kọmọ kí wọn nà òun ní irin kí wọn fi rí ifọ ìgànnà wọn pé ẹni sẹtaani kí ló kan sẹtaani bí colorado. Báàdì ń bá bọ̀ nù. Wàkà bírínì fi àyùnì náà sí. Anábì wa ń tọrọ bẹ́ẹ̀ gbé wọlọ́hún jẹ́ ń kéré lójú ara mi mọ́jẹ́ ríra mi mọ́jẹ́ mọ bí mo ti tó àmọ́ lójú àwọn àlè àwọn èèyàn àwọn ẹ̀dá wọlọ́hún sèmi jàǹjàǹ ọlọ́run ṣe bẹ́ẹ̀ fà nàbí àbíyèsí. Fàáwọn jábà lọ́hùn sọlá táwọn alẹ́ iná. ọlọ́run wá ṣe ká tọrọ ìkẹ́ ìgẹ̀ ọlọ́run wá ṣe lọ́rọ̀ ọ̀yàn lórí gbogbo wa. fa iná fi ríbu hàn. torí pé bọ́ọ̀ bá ń la sàlátù tí wọ́n bá ń fi ọ́ ṣe ẹ̀yẹ́ mọ́ bínú. bọ́ọ̀ bá ń la sàlátù tí wọ́n bá ń pè á àwọn àyà jẹ́ wọ́n dénú gbogbo ọjọ́ ìjímọ̀ wọn ni yóò wá rẹ̀ ọgbádùn alámasálí alámasálẹ̀ karibu hi imamu musaini. kilo wi. karibu hi imami musaini. gẹ́gẹ́ bí èrè tí àfa buseri jẹ lára nabi sẹ́ripali buruda buseri ló ṣe anabi kan ní ma kì tẹ́tẹ́lẹ̀ kílọ̀ kan buseri pẹ̀lú anabi tẹ́tẹ́lẹ̀ ọba kan ní ma kì bí àwọn tí ma kì ọba ọyọ òun pé àjàgbé aláàfin ọyọ ọmọ kú ọmọ àrùn ọmọ ìtúbù ṣe rí mọ sí i ọwọ àjòkó ń ta rẹ ń jọ kan ń ṣe fàájì
latẹgun buruku iba felu enu wo ko si le de ma la ilaha illallah owa sun bi bu seri ti sun owa ala lara nabi loju orun sallallahu alaihi wasallam ola lara nabi in wa nko in ko ni kan bo nu alburuda owa ko ore se kan o kese kan ko ranti mo anabi ko rin anabi wa wi si lenu bayi bayi eno bo soiri amon ye wa habu zeri mo alburuda eno bo zeri lori ese kan ni ba titin babo owa ni ah owa da ni owa da ke Konatima, anabi wani awa anabi wa wifu ngba anabi wifu ta anabi wa tuto di buseri lenu loju orun anabi fowo wo gugu owo e to ti se bayun buseri o taji lo to de owo re ah gbogbo nkan dide pada ni ti buseri fi jade laye to fi ku laye almisiki ito anabi ta anabi tu si lenu oru almisiki ti ma ba yin soro bayi almisiki le mo gbo to fi jade laye o ni ga go se ri de bawo wa imamu jazuli ayi da wi be wa imamu jazuli imamu jazuli olorun gbo ala albarika re ami ohun lo han dalailu li khairati ohun lo se egogo tawon kan se kale awo wa ni yun le a diski ebu awon diski oro koro awon diski elejegbin eleje fun were awon ninu awe gogo e lasani awon e ma fe kute sinu gogo yiun la wa ni ni cassette kale taye omo ranti ewun ta awon yin ni takale oloje saida fi madini awon ta wi kale yi won se rire lara nabi lati pe won yin anabi wa hubbi won si se rire latara pe won ni fi anabi muhammad wa salati won si se rire latara pe won sa salatu fi anabi muhammad bi jai muhammad inna nas'aluka ya allah iwo olohun olawo olawo anabi olawo wo olohun tin be lara anabi a fi be o badil nigeria nigeria dowo re olohun nigeria dowo re wo olohun badil nigeria nigeria lawa ye wo ya tin di aye ba ti gba we yi o ti ye wa amoye olohun gbogbo yin ti e mo se sara e le mo gbo cassette yi o gbogbo yin kan ti e mo se sara fa wa fa te wa ko subu e milk carnation o si to ti expire bi to ko tun la ti o expire eyan fa e ti mo wo kini milk ge to mu ke se ko wa ki mo le pe mo ni sirator loko wa te mo tu meta da seri e ko o ki o yi le lomi o ku si badil nigeria ẹyin tẹ́ ṣe sàárà fún wa àwẹ́ kọ̀ọ̀sẹ̀ kan ọgọ́sẹ̀ méjì ní tẹ́ bá máa ha ẹ ha ń gbà ń àsìkò yìí tiẹ̀ wá di dandan ní tẹ́ bá ha ẹ ha ń gbà kí wá sí páwẹ́ di 22 àwọn agbèrè ṣe òsì wẹ́nu ọ̀nà wa àwẹ́ di 22 kí láwọn ṣẹ́gun àwẹ́ kọ̀ tó ẹyin ó kọ̀ọ̀sẹ̀ kan gbogbo ẹ̀ tẹ́ bá fún ní kẹ́ fún wa ẹ sì sàánú wa ẹ má kó mílíkì tó ti expire wa to elomi ewo kila kan lemi gbelu won wo expire ohun kan ki eso si si bo milk ni o tu si yawo re ki omo to ba un baba aliku ya emi won bu wa ni ya tutu kan si iwon yin oke oyi won gbe won lo sari won gbe lo oke oyi gbogbo ofun lepo be milk to ti expire lati bi odun kan o wa ko wa fun won e da kun e sanu wa yin te fun wa ni nkan awe ba ti wonu awe yi o ti ye wa iwo olohun badil nigeria allahumma badil nigeria nigeria wa yi ala won teri won pe ama won o wulo badil nigeria o ni kan be ti mo soro ba hun pa ala won kan teri won pe nigeria
àwọn tẹ́ rí wọ́n pé a ní wọ́n nù nàìjíríà àmọ́ wọn ò wúlò fún wa ẹ dákun ẹ kọrin yẹn fún mi. Nàìjíríà. Ọ̀yá yìí àfa yàyà. Lánà àkìlọ̀ bìlà náà fún ẹ. Ọmọ Nàìjíríà a ní làákà yìí àmọ́ bìlà náà fún ẹ̀yìn kò sàǹfààní fún wa nígbà tí ọmọ aláṣẹ kan péré nínú àwọn tó gbé Nàìjíríà dání ń lo ago 346 million. Ago méjì ló ní o ọ̀kan nú ẹ̀ 346 million. Ẹ wo ọmọ aláṣẹ wa àwa níyà ń jẹ wa dísùn di 1000 cc ìwọ ń lo ago 346 sọmọ pé ó lè ní ọ̀padà fi àáké gé ọwọ́ ń lọ àtàgùn. Nàìjíríà. Ìlú Nàìjíríà. Lọ́nà ra aṣọ bìlà náà fún ẹ. Alẹ́ rí àmọ́hun náà sàǹfààní. Ẹ̀jẹ̀ mọ́ ẹ bá dúpẹ́ o bẹ́sikẹ́ ni o wà láyé okùn pọ̀ mọ́ o ọlọ́run ojú ọ̀dà fún ya bẹ́sikẹ́ o. Nàìjíríà. Ẹ jẹ́ bẹ́ẹ̀ ní sọ́lọ́láhùn àrẹ ìwọ sọ́lọ̀. Lọ́nà ra aṣọ bìlà fi kiri. Ìlú Nàìjíríà wa yìí àlérí àmọ́ àìwá ronú àìrórí bìlà fi kiri àìrònú. Ẹ ń lo Amẹ́ríkà ìwé bí wọ́n ti rí ẹ̀yin aláṣẹ wa ń lọ ṣé bí wọ́n ti bẹ́yìn tí ń fìyà jẹ wá yìí ni wọ́n fìyà jẹ ọmọ Amẹ́ríkà. Ọmọ Amẹ́ríkà jí làárọ̀ lórí bẹ́ẹ̀ díẹ̀ iná ń bẹ omi ń bẹ nígbà tí ó yájú ọwọ́ ayájú bá ọni God bless America. Ọmọ Nàìjíríà jí yìí wọ́n múra wá ní nǹkan bí aago mẹ́ta òru okùn sẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún wọ́n á pe àsálàtú ọmọ Nàìjíríà yájú yóò yájú kò rí kankan. Ọmọ Nàìjíríà wa náwó báyìí pé ẹ̀yin olórí wa ẹni kú re. Nàìjíríà. Ẹ wo nǹkan. Lọ́nà ra aṣọ bìlà fi kiri. Yàyà Sokoto Nàìjíríà alẹ́ rí ọpọlọ bẹ̀ ń bẹ̀ ọpọlọ olè lọ́lọ́mbu Nàìjíríà. Ó gba àwọn aláṣẹ wọn lọ́pọ̀lọ́ kí wọ́n sànù wa. Bẹ́ẹ̀ bá de ṣáínà ẹ̀ nífẹ̀ẹ́ padà wá Nàìjíríà mọ́. Nǹkan rọrùn bẹ́ẹ̀ nílẹ̀ ayé. Wọ́n ṣe gbogbo nǹkan tó rọrùn. Bẹ́ẹ̀ bá lọ wọ tírénì ẹ wà wọnú odò. Inú odò wọ́n ń pè ní ti jẹ́ omi. Tírénì ó gbìyìn wọnú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ lè rìn láti ìyàyín sí ògèrè Lẹ́kọ̀ọ́ bí táwọn kọ́sọ́mù ti máa dá mọ́tò dúró Lẹ́kọ̀ọ́ ògèrè ẹwà jáde ńbẹ nínú odò àwa jókòó sí àyìn mutesuba lódì lédi yázàtàrù ọlọ́run bàbá ẹ̀ pé ẹ yí lérí. Nàìjíríà. À ń bá tara wa jẹ́ ìṣe yázàtàrù. Lọ́nà àìnà bìlà bá sọ́rí. Orílẹ̀-èdè Nàìjíríà wa yìí àlójú. Ojú ń bẹ lọ́dọ̀ àwọn aláṣẹ wa àmọ́ wọn ò fi rí nǹkan rí. Àwọn aláṣẹ wa débẹ̀ ẹ wo èèyàn àti sínétọ̀ àti mínísítà àti kinní kan àtọ̀nàrẹ́bù wọn ó lè ń fọ́tì ẹ wá ń sunkún ọkọ̀ ẹ sunkún pé kí ló dé tepo wọn tó bá yàwọn mẹ̀kúnnù. Ẹ̀sùnkún yìí ẹ̀sùnkún pé yé kàrosínì bó làwọn èèyàn wọ́ ó ṣe ẹ̀sùnkún yìí wọn èèyàn aláṣẹ wa ẹ̀sùnkún pé yé ẹ̀túngbọ̀n tí wọ́n ní gáàsì dà bò láti sì tí ìwálẹ̀ ẹ̀kún tí yàrá dùn àsùnù ọlọ́run ó wọlé erigun mẹ́rin ní Nàìjíríà yàrá dùn ọlọ́run ó sì lọ́mọ àlìjẹ́nà. Àlọ́hùnmá. Ìjọba wọn ọlọ́run kò tó ẹ̀yìn sí. Àlọ́hùnmá bàdé Nàìjíríà. Àwa ra ọkọ̀ jíìpù. Wọ́n ní sẹ́ sunkún mọ́tò ní 160 million ẹnì kọ̀ọ̀kan mọ́tò nù o àtún wá ara tán eré yín dàrú ẹ̀ wá tún sunkún táyà ń pẹ́kẹ́ tó lọ́ọ́ fi gún tẹ́ bá fi gún ládùúrú owó tẹ̀ ń gbà ní. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe omi ń tòògbé báyìí ni tí wọ́n lè parí gbogbo àsẹ́mílì ó ṣe kábẹ́ omi ìyanu kalẹ̀ ẹ̀ yóò sì gbowó bá a ti wá ń balọ̀ ni. Àlọ́hùnmá bọ́dẹ̀ Nàìjíríà. Ààrẹ ní ṣe Amina. Mo dúró ń bẹ̀ o.